Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe. Really father àwọn arìndìmọ̀dá fọkàn ṣe ti dáhùn eléyìí náà àmọ́ ibi tó bìlọ́ǹgì sí o wọ́n wá jókòó síbẹ̀ wàá kílìkì wọn àmọ́ ibi tó bìlọ́ǹgì sí 16 ni wọ́n o nítorí ẹ̀tọ́ máa ṣe MFM kíní kan àjọ mi kì í kí ẹ̀ all of them I know they care. MFM, 1 minute, please. They just want to force you on one place. Must you be on one place? It's in English. Bá mi mute your boy. Kí ló ń ṣe ewúrẹ́ tó ń fẹsẹ̀ halẹ̀? Ṣé yóò polówó ẹ̀jẹ̀ ni? Kí ló ń ṣe ewúrẹ́ tó ń fẹsẹ̀ halẹ̀? Kò lè polówó ẹ̀jẹ̀. Ewúrẹ́ ni wọ́n. Ògúnfe tẹ la máa ń pe láti lórí kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ògúnfe. Ògúnfe náà sì ni. Wọ́n mọ̀ pé MFM ní bàbá lórí bíbá yìí. Most know where I belong to. I have told you guys. I know why be now. Oh, the people my ṣe pagmo ẹni. Oh no, fẹ́ fún ẹ lówó oúnjẹ kan tún wá no fẹ́ fún ẹ bag. Oh no, fẹ́ fún mi ní bag. Oh no, yọ mi ké mi iṣẹ́ àtẹnu. Oh, máa fi gift máa fi gba glory oní glory káàkiri. Mi ò ṣe é lò sí wọn, mi ì dá lò. Máa fi gift gba glory oní glory ó lọ kó ẹrù ẹ sílé ẹ̀. Ọlọ́run ló yọ mí tí mo ti lọ gba báyìí. Àbí lè ní báyìí sí mo ti gbà kọ́kọ́ lọ́wọ́ wọn àbí mo ti inbox wọn. Bó ṣe máa sọ pé ó bá fẹ́ gift kó lọ sí charity kó lọ fi gift ẹ̀ síbẹ̀. The general guy tó máa ń fún gbogbo yín host ní ghost ìjọ tó wọnú ẹbí ẹ̀mejì àbẹ́mẹ́ta ló ti wọnú kinní mi. End of discussion tí bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ mo ti jáde kò lè lead ṣe nonsense gara mi kọ̀wọ̀ sí mi ìfẹ́ nonsense. Kí ló tẹ̀ fẹ́ fún ẹ tó lè fowó ẹ? Èmi ò mọ oní designer bag ni òun kàn fẹ́ appreciate mi ni àwọn like mi wọ́n ṣe gbà mo ní mo ti gbọ́ mi ìdáhùn lóhùn títí dé ni mi ìdáhùn today kò bá ti kó mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ wọ́n á ti gbé rìsíìtì mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ kan fi ni pé mi ń gba owó but wọn ti fóun ní receipt but wọ́n ti fóun ní receipt dé mi what is my business with that tó bá ti fi ẹ ní receipt tó bá ti sí evidence no evidence kò sọ̀rọ̀ mo ń gbowó lọ́wọ́ ta ni mo ti gbowó ẹ̀yin ọ̀dẹ̀ ẹ fi mí lẹ̀ jẹ́ kí n ṣe kán mi bó bá ṣe wù mí. àbàtí ní baby elephant. ẹ fi mí lẹ̀ kí n ṣe kán mi bó bá ṣe wù mí like kí tó bá ti bá sọ tí ò bá da ẹ come up ká argue ẹ ká ṣe kiri kó ṣe pé ẹ máa bínú you expecting me to support this thing ẹ máa bínú ẹ máa ṣe gbá ẹ irọ́ bí mo ṣe fẹ́ ṣe kán mi nìyẹn. Mi ìrírú eléyìí o you want to force me on somebody ìyàwó lé ní mi wà lábẹ́ ọkùnrin ọkọ mi ló máa ní ọjà lọ bíbà ọ̀yà kò ń ṣe ẹ̀yìn àbí wèrè ní. àwọn fáǹsì ẹ̀ gan-an tó ń ṣe ó pọ̀ jù gan tó ń gan ṣe lọ and he will not put them to order ó yẹ kó lè máa bí owó ní for him. He was just doing the show wọ́n jẹ́ wàá sọ fún pé mo ní wọ́n máa gbé onílé. tọ́ba dẹ̀ ti ṣòtì onílé tó ti wá sọ́dọ̀ mi rí onílé tó wá sọ́dọ̀ mi tí kò sí kọ̀ọ̀kan yìí. ẹ̀rọ tó bí nínú jù wálé ẹ̀bọ onílé rí níbí báyìí tí bọ onílé rí ó jábí lẹ́nu irú òṣì tó wà lọ pa kiri. wọ́n ní mo sọ pé ọmọ gbó onílé olówó ni kókó àbí olówó ni. nípa onílé ọgbọ́dọ̀ oníwó ni kókó pa irọ́ ògún ló máa pọ̀ wọ́n ni kókó olè burúkú ẹlẹ́nu pọ́n bí ẹni jẹ́ wọ̀ irọ́ ẹ̀ ló máa pa irọ́ ẹ̀ ó máa pa ìwọ kọ́kọ́ ló máa ti mọ ẹ̀wọ̀n olóṣì wèrè ọ̀ṣọ́ kúkú sọ pé ìwọ tó wò sí onílé yìí kókó ṣẹlẹ̀ sí onílé òkú ló sọ jáde olóṣì. ọmọ ibi táwọn ti pọ̀ tán ti fẹ́ sọ̀rọ̀ orí yín burú tí ìpọ̀ tó ó ṣàtàrí. wọ́n ní wọ́n tẹ̀sán wọn nílé níbi báyìí ó ní ẹ sọ pé ọmọ àfọlọ́pàá gbé onílé olóṣìwèrè onírọ́. Do I look like somebody that will be moved? ṣé mo jọ ẹni tó shake? Do I look like it? gbogbo àdàdà tó ṣe ní few months ago ní kinní kan do I look like somebody that was moved? ṣé ó jọ ẹ ti ya wèrè mélòó ni ló lè irú yìí ni mo fi lọ lọ́fíìsì like èèyàn owó ni kókó yóò orí ò pé ò lọ́pọlọ ẹ kí n gbọ́ ara ọ̀pá ìjọ.
máa kó ẹ lọ́gbọ́n ọgbọ́dọ̀ lọ́pọlọ dandan ọgbọ́dọ̀ lọ́pọlọ tipátipá máa kó ẹ lọ́gbọ́n yẹn má wọrí. irú èèyàn bíi tiẹ̀ ló máa láìkẹ́ lórúkọ Jésù. irú ọkùnrin wo lélẹ́ mi rí ọkùnrin tó ṣe bí wèrè kiri. irú èèyàn bíi tiẹ̀ ló máa láìkẹ́. ó jẹ́ fọ́ọ̀jì irọ́ bẹ́ẹ̀ yẹn ṣé tó bá tẹ̀ jẹ́ pé èèyàn tẹ̀ ṣẹ́ nǹkan báyìí ṣe fún mi o owó mi kò máa pa irọ́ nǹkan tẹ̀ ni ò sọ wá sọ kò jẹ̀ dídá fún ìkọ́ tó ṣe yẹn. my love ní sùúrù every ìṣù ìlì yìí ó wà ń bí o àdàgbà má níye oníranù òpònú àgbàlagbà ó lọ sọ̀rọ̀ mi tán níbẹ̀ yẹn ó dẹ̀ tún padà wá sí bíbá ẹ̀ sórí pé ayé ò sunwọ̀n were you supposed to be ṣó yẹ kó wá bí ṣó yẹ kó wá sí bíbá ẹ̀ ṣé mo kọ́ tó ká every ìṣù yìí lára tó bá dókè ó máa wá ń jà every time tó bá ti dókè èèyàn lè máa sọ̀rọ̀ báyìí o instead kó wá dialogue pẹ̀lú òun ló máa lọ fún ọ mẹ́sẹ̀jì òun ló ń a máa ṣépè a máa ṣe gbogbo ẹ̀ mi wá kí n gbé sókè mọ́ ó lè wà níbẹ̀ mi ní dá lóhùn so nǹkan tó ka lára tó fi lọ síbẹ̀ tó lò bí i this is an avenue for her to go and bring MFM ẹ ti ya wèrè ni kí ló tún wá ṣe bíbẹ̀ òpònú kankan lẹ́yìn òní ta yín nídìí o lẹ́fún ìṣù ìlò dẹ̀ ń ṣorí burúkú ẹ fàyà ló máa padà wọ̀ wèrè wọ́tọ́ ẹ pẹ́ fàyà nílé ẹ bóyá ẹ ti wá sẹ́pẹ̀ rí náà ó dẹ̀ padà wá jókòó sí ibẹ̀ mọ́mí Maggi ṣé ipò tí mo ṣe máa ń fún mọ́mí Jacob tí mo ṣe máa ń fún woman ẹ̀ respect. ṣé tí mo ṣe tá a ṣe jọ wà láti jọ ẹjọ́ ẹ̀ ṣé kò dábàá ẹ máa jẹ́ kí n máa start coming á dàbí pé ẹ fi mí lẹ̀ o you know when I belong to somewhere you know how I used to do you know ní ìsìn sẹ́lẹ̀kẹ́ ìjọ ni màá sọ díẹ̀ bí màá mẹ́ni kún bẹ̀ màá sọ díẹ̀ bẹ̀ ẹ kí mo sọ fún yín pé kẹ́ fi mí lẹ̀ ẹ má ẹ̀ka jọ ṣe wòlímọ̀ fúnra wa o fi mí lẹ̀ fẹ́ kó ṣì lọ. mọ́mí Maggi ṣé mo kọ́ tí mo ṣe máa ń fún mọ́mí Jacob tí mo ṣe máa ń fún wọn ní kí ló ń kọ ẹ̀ díẹ̀díẹ̀ respect díẹ̀díẹ̀ woman ẹ̀ máa sọ pé tó bá gbọ́wọ́ wá fún yín ẹ má gbàgbọ́ o kì í ṣe gbogbo ẹ̀ ní rí o irọ́ ló pọ̀ ń bẹ ẹ ṣọ́ọ̀nù ẹni ẹ ti gbọ́ woman ẹ̀ máa sọ fún ọ ẹ lú èsì pé àwọn pípù tó máa ń gbọ́ tẹ́lẹ̀ tó máa sọ fún ilé àwọn ọlọ́gọ́gọ́ ló máa ń dá wàhálà lẹ̀ èní ìlú jẹ́ kẹ́ ti mọ̀ pé ẹni tó máa ń dá wàhálà lẹ̀ jù òun ni owó ni kókó tó fọ́ jìrọ́ lè ní yìí kẹ́ mọ̀ pé irọ́ ìburúkú ayàtọ̀ òun ló pa ní èní yìí mo jẹ́ wá bẹ́ẹ̀ mo jẹ́ sọ pé ìgbà ọlọ́sọ ilé àbọ́kùn ìyá rere ni. sincerely mi tiẹ̀ sọ pé bí wọ́n máa gbé bọ̀bọ̀ yẹn wọ́n ní wọ́n sọkọ́ tó jọ bẹ́ẹ̀ sẹ́ wọ́n owó ní kókó àdí èyí rẹ́kọ̀dì tó ti sọ bẹ́ẹ̀ tó bá ti lè sọ ó máa fojú sunkún ọmọ ẹ̀ ní ó ti ṣe èrè ni wọ́n ètò ọkùnrin tó bá ń parọ́. àní arìndìyàn olórí ẹbí àwọn abirùn yẹn náà ó dẹ̀ sáré bí. ó jẹ́ nọ́pọlọ ìkọ́ tí mọ́mí Jacob ṣe nọ́pọlọ jùlọ nìyẹn because mọ́mí Jacob máa ní pé irọ́ ẹ má gbé ṣe ní rẹ́kọ̀dù wọ́n máa bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ṣe ní rẹ́kọ̀dù tẹ́ẹ̀bà ti ní rẹ́kọ̀dù ẹ̀ náà wọn ò gbàgbọ́. ìkọ́ tó ṣe lọ́n bá woman ẹni àwọn nìyẹn o woman àmà sọ pé ṣe ní rẹ́kọ̀dù ó yẹ play jẹ́ kí n gbọ́ sétí kí n gbọ́ bó ṣe bú. àwọn ló máa ń fẹ́ kíyàn wá fáwọn ẹ fi wọ́n lẹ̀ èmi òkùnkùn ní wá fún yín individually mo mọ bí tí máa fọwọ́ bá tẹ́ máa ké gidi. woman ẹ̀ ti gbẹ́ bí mo di pé ẹ wo tó bá ti wá sọ̀rọ̀ fún wọn ní pé wọ́n sọ pé ẹ máa ṣọ́ọ̀nù wọn tó bá ti gbé rẹ́kọ̀dì fún yín ẹ máa ṣọ́ọ̀nù wọn bọ olórí àwọn abirù. bọ́ lórí àwọn abirù kò ní fọpọ́lù ẹ̀ tẹ̀lé pé ṣé wọ́n lẹ́nu ipa ok fún mi ní rẹ́kọ̀dù ṣé mo rẹ́kọ̀dù wọn ìgbà tó sọ kò ná ọpọlọ empty brain ló wà lórí orí àwọn abirù àbí bá lọ ṣe pé ṣé ayé kan tó máa pa mí lẹ́rìn olórí àwọn abirù yẹn ló pa mí lẹ́rìn. ìdílé òtítọ́ ẹjọ́ ẹja move on. olórí àwọn abirù wọ́n sọ pé ẹjọ́ láàmú mi máa gílẹ̀ nìyí ẹjọ́ láàmú mi máa gílẹ̀ nìyí ká move on ẹ jẹ́ ká sọ̀kò èmi orí yóò. wọ́n ní ládàradà wọ́n ní tó bá ní làákàyè á béèrè kù wọ́n ti máa ń dà wọ́n káàkiri yẹn tí MFM ló sọ bẹ́ẹ̀ o á béèrè proof á béèrè kíní ọkọ̀ dá olówó ní kókó àbí owó ní kókó àbí olòṣì ní kókó fún ọkọ̀ dá sóòrù mọ́ ọ lọ gbogbo wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ké
ó lè bẹ̀rẹ̀ sí wa kìnìkan sábọ́ àmọ́ tó bì lọ́gì ṣé mo bá yín ládéhùn mo bá yín ládéhùn. ẹni tó sọ̀rọ̀ ìbéètì ẹ̀ ṣe pọ́ bẹ́ni tó jẹ́wọ́ lélẹ̀ ó ti jẹ́wọ́ bó ṣe wọ́n gbọ́dọ̀ ti lọ sọ kọ́tọ̀ yẹ kó sọ ti lọ jẹ́wọ́ ìkọ́ tẹ́nu ẹ̀ ṣe pọ́ ni. olówó kókó yẹn àbí kí ló ń porúkọ ẹ̀ ó lè jẹ́ pé ṣùtàn wọn wá olóṣì ní kókó ó lè pé wọ́n ti pé òkè lọ bá wọn da òkè yẹn rú ni wọ́n ní kó lọ. wọ́n ti sanwó fún ṣé ní tẹ́ pé eris fún lọ́wọ́ ó dínà pé eris owó ògbówó lọ́wọ́ eris oríṣi fún lọ́wọ́ kó lọ jíṣẹ́ ó ṣe gbogbo nǹkan yẹn wá dínà owó tó gbà ó tuntun fún lọ́wọ́ eléyìí pé kó wá lọ darí wọn rú ni olóṣìwèrè ó ti lọ gbowó wèrè wá fẹ́ darí everybody ro ló ṣaláyé bàjẹ́ olówó ní kókó àbí olórí kókó. wọn ò tiẹ̀ sọ ọmọ kan tó jọmọ́ mi onílànà ládà àwọn MFM àrìndínlẹ́ wọ́n ní wọ́n máa gbé ẹ̀yẹ náà ṣe ṣó kí ló wá ṣe lọ́dọ̀ mi ó ṣe dúró síbi tó yẹ kó wà tí wọ́n ní kó lọ máa bẹ́ẹ̀ gbọ́rọ̀ káàkiri mo dẹ̀ láìkì ẹ̀ lórúkọ Jésù rú ẹ ló máa láìkì ẹ̀ rú ara ẹ̀ yẹn ló máa láìkì ẹ̀ ara ẹ̀ ló máa láìkì ẹ̀ ìwà akúṣẹ̀ rádaràdà lébi ebi náà àtọ̀rọ̀ jẹba bí àlàyé láfíà wà lóhun láìkì akúṣẹ̀ máa láìkì ẹ̀ elébi máa láìkì ẹ̀ àrébípá máa láìkì ẹ̀ ọ̀rọ̀ fọ́ká. pé a tún lè fi gbà ṣe tó. kọ́mọ̀ power type kò lè power type ó lóhun láìkì mi ilé èèyàn bẹ́ẹ̀ ló máa láìkì ẹ̀ lórúkọ Jésù ẹni tí ò ní benefit kankan lára máa láìkì ẹ̀ wèrè kò lè dóné kò lè wèrè yìí kò lè sọ̀rọ̀ kó wá sókè kó sọ̀rọ̀ kó make sense no benefit ṣe mọ̀ pé téèyàn bá tiẹ̀ power tap fún ẹ á lè contribute á lè no benefit at all ó wá lóhun like mi irú ìṣẹ̀dá yẹn máa like ẹ̀ wo olòṣì ní kókó irú ìṣẹ̀dá yẹn máa like ẹ̀ o power tap o give submission kò sí kankan irú ìṣẹ̀dá yẹn ló máa like ẹ̀ wèrè. mo fẹ́ pé àkíyèsí wa síbi kan pé àwọn pípò yìí gẹ́ẹ̀ tó jáde tó lọ́n fẹ́ ṣe DNA. ṣe DNA ẹ máa gbọ́ submission wèrè o ọlọ́pọlọ yòrò ní kókó wèrè. àwọn èèyàn ń pariwo to the extent pé ìyẹn gẹ́gẹ́ ni mo ti wá bá. àwọn wèrè wọn ní kò ní viewers but how do you get to know what I'm saying every time my message get to you anything I'm doing here ẹ máa mọ̀ ẹ máa lọ dúró sójú window ẹ̀yin coward ẹ̀yin ṣé ẹ̀yin kò rójú kò mú làgbọ́n lẹ ṣe máa ń sọ ẹ lè mójú kúrò ẹ máa dúró síbẹ̀ ẹ máa wà níbẹ̀ gbogbo ẹ̀ náà ló máa kàn yín lára. She doesn't have viewer, but she don't leave. You want to hear MFM. You will not leave. You will be on your window. Motherfucker, I belong to nobody. And I still maintain that. I belong to nobody. Get used to it. If you don't want to get used to it, get out. Share someone for me. Do I open this page because of justice? Share mo bèrè owó lọ́wọ́ yín àbẹ̀ sanwó fún mi. Why on earth do you expect me to belong to somewhere? Well, what I did not have 100% assurance of? You think I'm a mumu? Abi, if you are privy to some information, you will tread softly on this thing. Some people ó ti fi orí gbé pè lọ. Some people ti fi orí gbé ègún lọ. Some people karma is awaiting them because of the way and manner they are doing all this thing. Ẹ má fi ògùn anything gbárí. Ẹ ní sùúrù, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ má fi body kọ́kọ́kúkọ lọ lé. Ẹ can analyze as you see it on the surface. Not mo jẹ́rìí kò rí bẹ́ẹ̀ kíní kan nítorí kíni kí wá fara kógun ológun lọ ogun tó ń ja bàbá tó ń ja màmá àtàwọn Wùnmí àti gbogbo fámìlì wọn ṣé ẹ mọ̀ bí tán ti fara kó ṣé ẹ rò bí alásán lélẹ̀ ṣé ẹ rò bí alásán ni abẹ́gi mọ́ ni àkóṣì lọ́jọ́ èmi tí mi ò bí púpọ̀ màá fọwọ́ kógun wá fáwọn ọmọ tèmi ẹ ti ya wèrè lórí nothing I'm getting ẹ ti ya wèrè justice for Mo not justice for any one of you. owó ní kókó orí ẹ pé nǹkan mọ̀ sọ ni. orí eléyìí ò pé olóṣì ni o. sáàpù tó gbà lára Mohbad yẹn wọ́n kàn máa dá sẹ́gbẹ̀ẹ́ kan ni sáàpù bàbá ọmọ yìí iná máa lò káàdì mọ̀ pé ní 99% ló máa mú jáde. nǹkan tí hold on owó ní kókó nǹkan tí lọ́ọ̀yà yẹn ojúlé. Please let's power tap everybody. nǹkan tí lọ́ọ̀yà yẹn ojúlé tó fi sọ pé baby oya fly mi now tó bá jáde. ó jẹ́ kọ́kàn mi balẹ̀ o. Yes,
So ọ̀rọ̀ yẹn gangan ni òun mo fẹ́ ká máa jomi toro, ká máa sọ so that we keep exposing them. See, he can be frauded. The truth is one is ṣòjòrò. But if there is a good plan on ground, gbogbo nǹkan tá à ń sọ yìí, àwa ní solution. Ibi tó ti lè ṣe exactly. Tó yẹ pé kò ní wà frauded. We have it. But we are not going to talk about that, yeah? But we need to talk about the fraud tó ń fẹ́ fi ṣe. Yeah, no, Mr. York, thank you. If the autopsy of Mohbad that was sent to Pennsylvania, if they can tamper with that this thing and bring that was 76. what is Nigeria they can MFM. Thank you, Honorable. Number one, secondly, kákẹ́ wá ní pé sample Mohbad yìí ló gbé dé lab pẹ̀lú sample Liam. Tí ó dẹ̀ jẹ́ pé ní result tí wọ́n fẹ́ lò gangan ó ti already made tí wọ́n ti ṣe kalẹ̀ tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Whatever result tí sample yẹn bá original sample tó ń gbé wá yẹn, whatever result tó bá gbé jáde ìyẹn kọ́ náà máa dá padà sọ́dọ̀ magistrate. Result tó wà nílẹ̀ gangan tí ó fún lọ́ọ̀yà yẹn ní gboyà tí lọ́ọ̀yà fi ní result tá a bá mú jáde ìní bàbá ò gbọ́dọ̀ yí padà. Result tó gbó lọ́ọ̀yà láyà yẹn gangan ó ní result tó máa mú wá. Ẹ máa rí pé logic ti lọ bí méjì báyẹn in a different way. Ṣé understand? So logic àkọ́kọ́ ọ̀nà wo la fẹ́ fi tako ẹ̀? Logic ẹ̀kejì ọ̀nà wo la fẹ́ fi tako ẹ̀? Ọ̀nà tá a mú lẹ́ fi tako kíní yòówó wà bọ̀ kí ṣe ta lè discuss in a public. Owó ni kókó. Ẹ máa ń lọ síbi tá a ti lè. Ìtẹ́ pé mo ní wèrè ò láǹfààní kankan lára, ó lọ sí bẹ́ẹ̀ tó láǹfààní lára. Ó fẹ́ sọ yìí, ìfà jẹ́ kí n tún bọ́ọ̀sì yín gan, jẹ́ kí n bọ́ọ̀sì yín. Ẹ ṣọ́ra yín o. Ẹ máa kó jẹ́ pé ẹ̀yin nìkan máa wá fún un, ẹ fi mí lẹ̀ o. Wọ́n fi lọ rọ́ọ̀nù test wọn àti kíní 100% ló máa gbé jáde náà 99.9 ló máa gbé jáde. Tó bá lọ lo ẹ bá kí n rí sí iṣẹ́ yín nìkan máa ṣe. Ẹ fi mí lẹ̀ mo sọ fún yín bẹ́ẹ̀ yẹn o. Àwọn wèrè ó kàn dúró síbẹ̀ torí tó bá wá fún èrè ìgbà tó wá fún mi kí lẹ ṣe àbí kí ẹ wà òkè. Ẹ kó sì lọ́jọ́. Àwọn tí wọ́n máa supervise ni wọ́n ti máa gba specimen and hospital tí wọ́n láti ṣe ọ̀la kan bá fi ṣe ó láti jẹ́ within the country. Does it mean pé ìjọba ló máa sọ pé hospital báyìí ọ̀ bàbá ló máa mú hospital tó máa ti lọ ṣe? That is one. Tó bá jẹ́ bàbá ló máa mú hospital tó ti máa ṣe, part of the way tí kìíní ìpínlẹ̀ wà court ni pé níbi ọ̀rọ̀ yìí ti kù mí lóru. Kí wọ́n pàdé bẹ́ẹ̀ pẹ̀lú ilé àmì. Tí bàbá wá pẹ̀lú àwọn laboratory. Àmọ́ bí tó bìlọ́ǹgì sí ní ìgbọ́rọ̀ ẹ̀ rí. Ṣé ìyẹn tún fàjà ni? Àwọn ìbísọ̀ tí wọ́n lọ ibi tó ṣe pé. Lọ́dọ̀ ní kẹ́ ẹ mọ ibi tí mo bìlọ́ǹgì sí ni. Expanda. Ìbándìtì tó wà ń bẹ̀ ni pé bàbá òbí àti aláwọ̀ ibi tó ti fẹ́ ṣe. Expanda. Result ni wọ́n máa mú wá sealed. Expanda, can you hear me? Yeah, I can hear you. What we're saying here, yeah, we're not talking about the process that Baba wants to do. No. We're talking about the possible ways. Even what you're saying, you're right. But look at it this way. Result, there's a confirm what if one submit the result for adájọ́ nínú envelope, brown envelope, wọ́n gbé báyìí, wọ́n submit ẹ̀ fún adájọ́ dẹ̀ gbé sórí table. Meanwhile, fáìlì ti wà lábẹ́ tí another result tó gbọ́ ẹ̀ pẹ̀lú brown envelope ti wà. Ó wà lábẹ́ ẹ̀. Ìgbà tí adájọ́ máa hit tí ẹ̀yin fẹ́ dìde ẹ fẹ́ lọ wo fáìlì tí adájọ́ gbé jáde. Ìgbà tí adájọ́ máa ṣe gbà ó yọ the other one jáde ó. Okay, ẹ ṣe báyìí. Ẹ kí n kọ yín nìkan tí ẹ máa ṣe. Tí wọ́n bá ti gba sample ẹni sùúrù, tí wọ́n bá ti gba sample àtẹ̀yìn o àti sample o àti bàbá o àti àwọn tó fẹ́ support bàbá o ṣe ìjọ tẹ̀lé sample débi kí làwọn lè sọ wọ́n ní wọ́n lè change ẹ̀ lábẹ́ table
ṣe jẹ́ tẹ̀lé sample débi láàbù kẹ́ ẹ wà ń bẹ̀. Ṣé láàbù will not allow two of them to be there ni? Ṣe tẹ̀lé sample kẹ́ ẹ wà ń bẹ̀, sample tó ṣojú yín gbà kí gbogbo yín dẹ̀ follow sample. Yeah, good morning. Kí gbogbo yín dẹ̀ follow sample kẹ́dẹ̀jọ́ tẹ̀lé sample tẹ̀lé sample wọ lab kó dẹ̀ ṣe lójú yín báyìí. What about that? Okay, if you people are saying this, no, okay, ṣé ẹ fẹ́ money, ṣé ẹ fẹ́ kàn ṣe money? Follow the sample now to the venue. Ẹ gba sample. Ẹ ti sọ pé wọ́n gbọ́dọ̀ gbé lẹ́yìn àmú wa gba sample. Wọ́n ti sọ pé bàbá máa wà ń bẹ̀. Wọ́n máa ní àwọn lọ́ọ̀yà méjì àbí kọ̀kọ̀. Ẹ gba sample. Gbogbo yín ẹ jọ tẹ̀lé sample. Mọ́tò kan náà ní kí gbogbo yín jọ wọ̀ tẹ̀lé sample. Àbí ẹ dẹ̀jọ́ débi center. Torí ọ̀rọ̀ yìí ti sú mi báyìí o. With the way they are analyzing it, they will not believe anything o. Lord. These people will not believe anything o. Oh no, let everybody follow sample to the venue. Sincerely, because they no go believe anything. Tó bá ṣe ti gba Liam báyìí, wọ́n mọ́tò ní kókó gbogbo wọn bí Adamfo ni. Wọ́n mọ́tò kí gbogbo wọn dẹ̀ jọ gbé sample to venue. Wọ́n dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ṣe fẹ́ sample lójú wọn. Simple. Because they no go believe am o. They no go believe am. Àfi tí bàbá àtèèyàn méjì, wọ́n sọ pé bàbá àtèèyàn méjì àti àwọn Wunmi family gbogbo wọn. Dáfó ní kò kí tọ́ba lọ́wọ́ mọ́tò mi tọ́ba ní wọ́n change nǹkan. Wọ́n lè ní ìmí wà lábẹ́ seat tí wọ́n fi dé ìjẹ́. Dáfó 14 seater ní kókó gbogbo wọn báyìí. Kókó gbogbo wọn tó àti pathologist o, àti Wunmi o, àti Lea gbogbo wọn àti gbogbo Dáfó ní kókó wọn lọ sí venue. Kí wọ́n dẹ̀ ṣojú wọn ṣe, I will now know what they will say. Because at this point, ẹ wo, ó ti sú mi o. Ó yẹ kí n fi yín ṣe yẹ̀yẹ́ ní York. Ṣé ẹ rí bọ́ mọ́ta? Luxurious bus ti kú jù náà. 14 seater ní kókó. All right, owó ní kókó, yes, let's have it. Ó ti yé mi. Luxurious bus ti pọ̀ jù. Ibo la ṣé gbogbo Nàìjíríà ló ń lọ ni? Ẹ̀sùn sọ pọ́ǹtì méjì mo fẹ́ mú jáde mẹ́. Àkọ́kọ́ náà tí a sọ pé ní bàbá Mohbad ló fẹ́ mú hospital àbí Wunmi ló fẹ́ mú hospital. Bọ̀ ẹ jẹ́ ká wọ́n ní result take 3 weeks o. Ká jẹ́ kó yé ìjọba pé ìjọba àfẹ́kọ́yàn wa jẹ. Because gbogbo tí ìjọba ń ṣe lórí Justice for Mohbad. Olóṣì ní kókó ní sùúrù fún ẹ lóṣì. Ẹ ní sùúrù o. Wọ́n ní result take 3 weeks. Even with Baba present, these ones won't believe nada. No now. If all of them dey there, ṣé result take 3 weeks ní ẹjọ́ torí tọ́lọ̀? DNA is not 1 day or week o. Wunmi people can manipulate. Ẹ kí n Google ẹ̀ mo ń bọ̀ how many days ni DNA máa ń take mo ń bọ̀. Let me Google it how many days ló máa ń take. Wo. Mo ń bọ̀. The time it takes DNA result depends on the types of tests. 1 3 to 5 days. Paternity testing result can be back in 3 to 5 days. However, it can take up to several weeks. For CVS or no. 3 to 5 days. 3 to 5 days. It's it now. Why do you say 3 weeks? Ọlọ́run ní jẹ́ kẹ́ gbìyànjú àbáyé o. Only 3 to 5 days. May all of them dey there for 3 to 5 days. We go dey supply them food. And you're calling 12 days o. Ẹ má dààmú lórí irú jà. Ẹ̀sì tó bá ń fẹ́ bóyá genetic ni wọ́n wà the type tó bá wà lọ. Ẹni sùn, máa kílẹ̀ sọ. Money depends on the types of the bóyá ti genetic or something. Well, kọ́ ṣà fún 1 2 weeks kan lọ kán bọ̀. Ṣé gbogbo wọn lè dúró síbẹ̀ fún 2 weeks kan máa jí kọ́ mọ́? Àfikọ́ yà dúró síbẹ̀ náà. Hospital now. Inside lab and the lab person body. It's not up to 1 month. Only put camera. I don't even know the suggestion I want to give these people.
Nobody will believe that DNA come out on our swab. If so, they will do more than swab so that they can get the real thing. Only 3 days, and your cost of 3 days. 3 They will days do now. more They than can swab. now. Swab take 3 weeks. I just can't use go begging. No wound my head. You say 3 days, you say 3 weeks. You know Let them go do it and stop making noise. No lie with me, with a week, this technology, only with a week. Say, why any to sharing? How many people are sharing? They will also follow the result back to the magistrate with bodyguard. Abi Kilamashi now. What do you expect? Because this one don't tire me. Nobody trusts government again. Social media noise is different from reality. But Fumilade, they still going to use mouth to tarnish it. If this thing come out, another war. Genetic text to 2 to 8 weeks. Are you saying 2 months? For land now, that one is too much now. That one is too much. Just 3 days for DNA. What money go need 3 days for DNA? Sorry, 3 weeks. Ìtẹ̀wá ọmọjọ́ tó ń tèkì mo ti sún mi. Ṣé kò sẹ́ni tó ń ṣe rí ni? Ẹ kúrò lẹ gbogbo lé, ẹ kúrò lẹ. Hold on, Fadé ẹni hold on, kí kọ́lá yẹn ṣe tán lọ, hold on. Hello, yes. Ẹ̀jọ̀ tábà ti lọ fún wọn ní option pé kí kóòtù ṣe tiwọn, kí Wùmí ṣe tiwọn, kí bàbá Mohbad ṣe tiwọn. Kí ni possibility wípé kóòtù àti Wùmí wọn ò ní lọ ṣe ìkọ̀kan náà mi pé káwọn méjì. Ó dá kí lẹ wá fẹ́ bìlíìfù báyìí torí t'Ọlọ́run. Tí bàbá Mohbad wá jẹ́ kó wá yàtọ̀, wọ́n wá ní. Ṣé tí nǹkan tó ṣe máa sọ pé mo wà bias lélẹ̀? Wọ́n ní kí kóòtù ṣe, kí Wùmí ṣe, kí bàbá ṣe. Ẹ tún ní pé bàbá àti Wùmí àti kóòtù wọ́n tún máa join ọwọ́ papà. Ó dá kí lẹ wá fẹ́ gangan báyìí. Just tell us kí lẹ fẹ́. How many go to the DNA is 3 days? How many go no dey lie? I know. Again, response sí kọ́lá yẹn. Kí lẹ fẹ́ gangan báyìí torí t'Ọlọ́run? Okay, now it is Baba Mohbad that asks that he wants to do DNA. Okay. It's not the government, not Wumi. So it is Baba that has the right. The government will not do DNA. The government never asked for DNA. It is Baba that applied that I want to know the paternity of my grandchild. So it is Baba prerogative. The court has granted 2 places. Yoki, let's play in Nigeria. Because so it is Baba's decision. Go and play this one. But what we are saying, Baba is the one and only Thomas hospital to mo fẹ́ lò lélẹ̀. I don't tire. What did they want? Then only Baba máa lọ ẹjọ́ ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká má interrupt. Taking the sample cannot be an issue because wọ́n ti mú sample Mohbad lọ ṣe autopsy, so that one is covered. But what we are trying to let people see is that they can start well and in the middle wọ́n ṣe òjòrò sí, so òjòrò yẹn là ń try láti expose pé okay, not even the solution now because I believe the legal team, they are listening. They will be picking 1 or 2 so that they will be tightening every hole. If you do a one mama D. One to monitor it. One strategize. Be monitoring of that process will be 150. You understand? So it has nothing. We apply DNA. It is Baba that apply. So Baba ló máa sọ pé bí báyìí ló ti wù mí kí n ti ṣe. And again, láfikún ọ̀rọ̀ York, mo fẹ́ jẹ́ kó yé gbogbo èèyàn torí pé o tuntun sọ. Wùmí ò sọ pé òun fẹ́ ṣe DNA test willingly. Court ló permit ẹ̀ pé nǹkan tí bàbá yìí request, wọ́n grant request tí bàbá ni. Wùmí ò sọ pé òun agreement pé mo fẹ́ ṣe willingly ò sí níbẹ̀. The application tí bàbá apply fún was granted. Láti argue àgbà bẹ́ẹ̀, let them go do it. Ó dà mo àti gbọ́. Nothing like willingly. Àti gbọ́. Kò sí One problem. grant application bàbá ni. Am I making any sense? Yeah, you making any sense.
Àti gbọ́. Mr. Lati. Ẹ jẹ́ kí n fi kún nǹkan tẹ́ sọ. Ìjọ wo ni gbogbo àwọn ọmọ Nàìjíríà gbọ́ pé ó fẹ́ ṣe DNA willingly? Ṣèbọ́jọ́ kóòtù la gbọ́. Níbo la ti gbọ́ court àbí? So there's nothing like willingly. It was announced on the day of the court sitting. Okay, àti gbọ́. And it was announced within the court premises. Okay. Okay. So tó bá jẹ́ willingly. Mommy J, let me ask you a question. Àti ẹ̀ ti gbọ́, ẹ ṣáà jẹ́ àṣẹ. Why did they go to court? They went to court because court they had a family meeting that agree. Let us come together and agree on modalities on how to do this thing. But they did not come to any conclusion. That was when they went to court. The court was to give a court order in regards to that. Yeah. Now, but she was so stupid. Hold on, ma. The court was to give a court order. Now, in a court order, you are going to read that this person court has ordered you to do this. But you must spell out, yeah? But what do we have? We don't have that. And I'm telling you, I am not missing words. The court never gave an order. Word, no. Hold on, please. Hold on, let me tell you this. First of all, because before there was a court setting, there was never a court setting. Hold on. Since people have been asking for DNA, right? And during the process, hold on, Karimo, 1 minute. Karimo, I'm good. Okay, sir. Nǹkan tó ní kò fẹ́ sọ ni wípé nǹkan tó máa ṣe ni pé Wunmi will bring the child to anywhere tí bàbá bá ti ní kó gbé ọmọ pàdé wọn. Ṣẹ́gbọ́. Dókítà bàbá máa lọ síbẹ̀, dókítà bàbá ló máa gba sample. Ṣẹ́gbọ́. Ẹ̀ẹ̀kan dẹ̀ náà máa gbà á. Tó bá jọ́mọ̀ mẹ́ta náà ti fẹ́ ṣe. Ẹ̀ẹ̀kan náà ni. Wọ́n gba mẹ́ta. Wọ́n náà máa gbé wá síbi tí ẹ̀yin náà wò kọ́ tẹ̀ ń béèrè náà. Ẹ just imagine kọ́ tẹ̀ ń béèrè. Wọ́n máa gba irú. Wọ́n máa gba ẹ̀jẹ̀. Wọ́n dẹ̀ swap. Ṣẹ́rí swapping yẹn, wọ́n máa ń dry in most cases. Torí iṣẹ́ mi ni wọ́n máa ń gbẹ. So swapping is not even reliable. The blood and the egg ọmọ yẹn wọ́n gbà ọ̀nà mẹ́ta. Dọ́kítà wọ́n ti tó bá ti gbà ń bẹ̀. Tí láàbù tí dókítà bá máa sẹ̀ǹdẹ̀ sí wọn ò ní lo orúkọ they will just use code. Dókítà yẹn ló máa lo code láti sẹ̀ǹdẹ̀ sí laboratory tó fẹ́ ṣe. All right. So that's all of this. All right. Oya Karimo. Out of those 2 or 3 samples wọ́n bá gbà yẹn wọ́n lè mú lọ sàbújá wọ́n lè gbé lọ Ghana. Ibi tó bá wọ̀n náà lè gbé lọ. Ibi tó bá rẹ̀ wọ̀n náà lè gbé lọ. Even bí wọ́n ṣe ní George sọ pé ọ̀nà méjì yẹn sà. At the end of the day, Baba could do 3. Baba lè send me sí ọ̀dọ̀ wa bí. Téèyàn bó bá ṣe lówó tó fẹ́ sponsor, bó bá ṣe lówó tó fẹ́ wádìí kíní ẹ̀ tó ló ṣe máa gbà tó. Yes, but kò mention pé blood àti irun náà gbà. Ṣẹ́rí saliva yẹn kò wà reliable, saliva máa ń dry. Tẹ́ ẹ bá ti lo within few days, ó máa dry. So, what mo kàn fẹ́. All right, sir. All right, ma. Thank you. Oya Karimo on mute. This is how I'm going to put it out there. Remember the court itself advised them. Hold on. The court itself advised both parties to go home and settle this amicably, right? But they were unable to settle it. Then one of the parties, who is the grandfather of the said child, proceed to court and said, hey, you advised us to go home and settle it amicably within the family. But this moment, I don't think it's something we can settle out. Then the court weighed in again and summoned them. There was a date. There was a date, there was a letter, and there was a sitting, right? So on the morning of the sitting, Baba was present. Even though Ashana was not present in person, a representative was in the court, right? And the
the DNA was announced in the court premises, right? It was announced in the court premises by who? Is it by an ordinary individual or by legal personnel? Who announced it? Legal personnel, right? A legal personnel. Yeah. So the word willingly is a propaganda. The word willingly is, I see it as an exaggeration word. Wọ́n kàn fi gbé lárugẹ ni. Tó bá jẹ́ pé a kàn jí láàárọ̀, a rí lórí Facebook tí press conference or punch tó máa ń lò. Ó post ẹ̀ pé Wùnmí ti sọ lálẹ́ àná fún lọ́ọ̀yà ẹ̀. Or kí Fálànà Chambers kọ́ post ẹ̀ pé. Kàrímọ́, kó tiẹ̀ jẹ́ pé Wùnmí tiẹ̀ pè fúnra rẹ̀. Ó ní bàbá ní láti lọ sí kóòtù mọ́. Kí wọ́n dé kóòtù kan má rí wọn. The next day, kọ́lẹ̀ sọ pé ọmọ ìtì sọ pé òun fẹ́ lọ ṣe willingly. That is willingly. But there was a sitting. Both parties were seated, and they came out and told us that it was a willingly request. I don't see that as a willingly request because let me finish. Let me round it up with this. If she had notified a lawyer that, okay, I'm going to go ahead with the DNA request. At this point, I'm done fighting. I don't want to fight anymore. I'm going to grant my father-in-law request. Okay, I'm going to grant my father-in-law request. Then the lawyer, we talk to the whatever. We don't even care about willingly. Then they will now cancel. They will cancel that sitting. Not cancel. They will dismiss. Not cancel. They will dismiss. On the 20th of October, Connie. Mean pé George tó sọ pé kó lọ settle ẹ̀ nílé amicably. Bóyá amicably yẹn lọ work out with him. Ó ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́. God bless you. Remember, and let me say this, Honorable York. Ẹ̀yin tẹ́ bá ń bá bàbá sọ̀rọ̀ náà. Ọjọ́ lẹ́tà tó fún bàbá. Tí bàbá pé bàbá ọjọ́ kóòtù rẹ̀ o. Tell bàbá to keep that letter for future purpose, for reference purpose. He should not joke with such letter. The date and everything, address and everything, should keep it for reference purpose. Because if she had done it willingly, there would be no need for a venue, a court venue, a court date, and all that. Because tó bá jẹ́ willingly. Can I go? Willingly, yẹn wọ́n fi gbé lárugẹ jáde fáwọn àdúgbò tó bọ́ta. Tó bá jẹ́ willingly, nígbà táwa ṣe tèmi náà ṣe tọ̀dọ̀ tèmi tó ń bí ọmọ àlè fẹ́mi. Confirm tó bí ọmọ àlè fún èmi náà fara. Ó ti yé. So tó bá pé willingly, they don't need to go back to court with the result anymore. Am I correct? No, Karimo, mo fẹ́ kó down bẹ̀. Karimo, am I making any sense? Because they are still going back to court with the result. Let me just say what I know. So that please, everybody, let's power tap, please. This is almost 800. We are not power tapping. Please, everybody, power tap, please. Okay. Let me say this. Whether willingly or not willingly, what we are looking at is why now could there be any motive of how they want to manipulate it? This is what happened. That I was told in the court, yeah? Normal. Oh, you can't go. Oh, you can't joko. Ki judge address one. Then this is my judgment on this. So person, you are hereby granted, blah, blah, blah. But the moment they got to court, Wunmi's lawyer raised up and said that my client is ready to submit herself for the willingly.
Ẹ̀gbọ́n mi 100%. This is what, let me land now. Immediately yóò kí bẹ́ẹ̀ tẹ̀ já fọ̀rọ̀ wílílì ọtí àti ń drag ẹ̀ jù. Ọ̀rọ̀ wílílì ẹ̀ ọ̀ ló ti lọ fà. There was a sitting. Lọ́yà Wùmí ló dìde. Ṣé mo kẹ́ tó bá yẹ pé wọ́n sọ fún pé objection ó máa jókòó tó bá yẹ pé wọ́n object ẹ̀ kò ní pass message yẹn kádájọ́ tó sọ̀rọ̀. Gbogbo kìíní ti ń lọ fà sẹ́ ẹ jẹ́ ká stop ẹ̀ wílílì ti ń lọ fà. Why the Onisuru? You need to understand why they willingly. Now this is where I'm coming from. If for a whole year, drag it's something you'll have done with your shoulder up and you move on. Now you are not saying that they should. Your lawyer now come to court. Lawyer okay. Client it's not about we are looking at could it be there is a plan already on ground? There's a plan or no plan. There's a plan or no plan. I go watalat. I go watalat. So I go watalat. No, God, ní láti debate yẹn, ní láti sọ plan public. Ó jẹ́ willingly o, no willingly o, a gbọ́dọ̀ wà talat, a gbọ́dọ̀ ready pé gbogbo loopholes ká guide everywhere. God bless you, ẹ̀gbọ́n mi, 100%. Loopholes yẹn gbọ́ngàn. Àwọn possible. Ọ̀hún náà, ṣe bó wọ́n pẹ̀lú nǹkan, ó ti rí voice note ti ìyá ọba tá à ń play lájọjọ́ yìí. Ṣé wọ́n pẹ̀lú nǹkan tá a ṣe ń play ẹ̀? Ṣé bá ṣeré wà nù tí ìyá ọba náà sọ, ìyá ọba wa. Youth leader wa ìyọba ni youth leader kò jẹ́ ìyọba mọ́ nǹkan. Bọ́dá Láti ẹ jẹ́ kí tí wàá ṣẹlẹ̀ tó bá yẹ pé plan wọn níjọ́ yẹn kọ́ ni láti sọ fún pé kó lọ ṣe kó sọ willingly jù bẹ́ẹ̀ lọ ìjọba máa sọ pé wọ́n fẹ́ rẹ jẹ lábẹ́ òfin ni pé kó má gbà. Yes. But ìjọba ò object ẹ̀. Kó máa fi ọwọ́ bojú jáde kó máa bú ẹ̀ kó máa sọ wúúú ṣó tán ni lọ́ọ̀yà ṣe sáré dìde. And let me say this, our medical personnel, we have terminologies, medical terminologies that man lò. Àwọn terminologies táwọn lawyers man lò. Òun ni willingly tó máa fi ń gbé ọ̀rọ̀ lárugẹ. Nǹkan tó kàn máa find out lọ́dọ̀ bàbá because willingly tó sọ yẹn kó má dàbí pé wọ́n fẹ́ tayò ń ta wípé willingly wípé tó bá lọ jẹ́ willingly tó tán tó bá lọ jẹ́ willingly kí kábà má lè padà lọ sí kóòtù mọ́ ipe ẹjọ́ ó ti yẹ ṣó mọ̀ pé a ti kó outside court anything tó bá ṣe wèrè tó bá ṣe ń gbà yẹn ṣó mọ̀ pé kò sí nǹkan ṣe lọ́dọ̀ kóòtù mọ́ ó lè lóun ò gbọ́ mọ́lẹ̀ ṣó mọ̀ pé tó bá ti ní willingly òun ò ráyè gbọ́ mọ́lẹ̀ òun busy ṣó mọ̀ pé it's part of willingly tó bá lóun ò ráyè for one year it's part of willingly. Everything to ṣẹlẹ̀ is already documented. Ó máa ráyè gba in. It is documented. And again, tó bá tún jẹ́ bẹ́ẹ̀ náà, wọ́n ti fẹ́ manipulate, wọ́n ti kúkú manipulate the result, wọ́n ti kú kẹ̀ sílẹ̀ ni. Ibẹ̀ nǹkan gangan tí mò ń sọ nìyẹn ẹ̀gbọ́n ẹ má yẹ ká sùn. Gbogbo lè fraud yẹn ní abẹ́lẹ̀ ìyá wàhálà ọdún kan máa wá sùn. Èmi tí mi sùn lá over 1 year máa ṣe wàá sùn sí. So everybody. Ẹ̀yin náà ni kẹ́ máa wà tà láti kẹ́ wà tà láti lọ́dọ̀ yín náà. Everybody guided lẹ́gbọ́n mi dábàá ti parí kan àwọn náà fẹ́ ṣí síta a fẹ́ máa discuss yẹn lọ. Kò sí wọ́n yẹ lè fraud wọn lè rí igi ẹ̀. Gbogbo. Mr. Lati Honorable York ẹ jẹ́ kí á di kíní ẹ jọ ṣé ká bá sọ pé ó mì pé wọ́n ti kúkú irọ́ kan sílẹ̀ ṣé àwọn tó kúkú yẹn ṣé àwọn tí wù mí ni ṣé kò níjọba ánú ṣe mọ̀ pé ẹ ṣe mọ̀ pé lọ́jọ́ yẹn according to York ó ní lọ́ọ̀yà ló dìde sọ pé òun fẹ́ ṣe báyìí lọ́sí mi wípé àwọn tó kúkú irọ́ yẹn is solely the team Wùmí ṣé kò ń ṣe àwọn ti court ló pẹ̀lú wọn láti gbọ́bọ̀ wọn jáwúra. Please, Honorable York, hold on. Let me after yes, I know. After the response, please, Prince Adeyemi, you unmute your mic and talk. Thank you. Boy, this is your response. This is the answer. Ask yourself, ṣé Wùmí ló ṣe autopsy
Abi toxicology results. It was not Wumi, it was the government. But what did we hear? They came out with an inconclusive result. Kini Wumi saw immediately. Only torí pé wọ́n tètè rush lọ bẹ́ẹ̀rì ẹ̀ ní pé torí pé yẹn náà ti gẹ̀ẹ́tì ọ̀rọ̀ náà ti gẹ̀ẹ́tì nǹkan tó ṣẹlẹ̀. He didn't even say that they should go to another place and try and do that test again. So now, if you have asked me that question, is it me alone? Ó ti dóko, ó ti fọpọlọ ẹ̀ dóko dẹ̀ ti fi mú gbó. Carry, mommy, yeah, my calm down. Èèyàn bí Wùmí kan tún. Karimo, ẹ mú Karimo ẹjọ́ ẹ bá mi mú. Prince Adéẹni, let's hear you. Yes, sir. Ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ẹ sọ̀rọ̀. Ẹ wo, tẹ bá rántí lánàá bí mo ṣe wọlé lánàá, ọ̀rọ̀ yìí ni mo kọ́ fẹ́ raise bí mo ṣe wọlé lánàá. Mo sọ̀rọ̀ lọ síbẹ̀ but because of the topic of the audio tá à ń gbọ́. Ṣé rí ẹ jẹ́ kí n sọ fún yín because mo tún ní a live story tó jẹ́ pé tó jọmọ́ irú incident yìí. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, ṣé rí anything can be compromised in this life tó bá ti jẹ́ Naija yìí. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé ẹ jẹ́ ká mọ̀ pé kò ṣe ìyàwó nìkan lè ń bá fà o. Àwọn alágbára kan wà tẹ́ ẹ mọ̀ tẹ́ ń bá fa ọ̀rọ̀ yìí o. Ṣé understand? Wọ́n sọ̀rọ̀ nípa autopsy lẹ́ẹ̀kan. Wọ́n rí kíní ọ̀wà conclusive. Ṣé rí, how are you sure pé real result la máa rí fún DNA? Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nǹkan kan ṣẹlẹ̀ nìbàdàn. Ìyàwó